ìyá mi ẹ kú ọdún o Àbísọ́lá Badmus ẹ kú yédùn o àṣẹ ìtúnṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ọmọ ṣe ọkùnrin Àdùnní Adé o ọmọ Tápà lè ń pe ìyá mi ìyá bàbá mi ìyá àkọ́bí bàbá mi mama abílẹ̀ ọ̀jọ̀gbọ́n mama Ibrahim Sata o mama 220 Àyìnlá o kórí ó jà sọmọ fún ẹpẹ́ o Àdùnní Adé o ọmọ ọbẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà ọmọ Tápà lè ń pe lálẹ́ lọ́ọ̀yà sọ Tápà ọmọ àfàmùsùlù tùmí kẹ́kẹ́ kí n bèrò mi òkun tùmí ṣàṣà kí n bèrò mi rọ̀ṣà tùmí gòdò kí n bèrò mi ògòdò lé bí Tápà bá ní òfé dùn kọ́yà àjòkó jẹ́jẹ́ bọ́mọ olúlóbí sí bá ní òfé lò kọ́yà máa lọ àánú mi yan ò bọ́ kàrẹ́ o Àdùnní Adé o ìyàn abara funfun ọkà abara wọn àkà ìyàn abara funfun ọkà abara pàìpàì ọmọ Tápà lè ń pe lálẹ́ lọ́ọ̀yà mo kí babaláwo rojú kókó mo ní sẹ́torí wọn ò kí gunu mo kí gunu fàjúro mo wá béèrè wọn nítorí wọn ò kọ́ mọ́ Tápà lè ń pe torí wọn ò kọ́ mọ́ Tápà tí ifá mùsùlùmí mo bá ṣe ti Tápà mo ṣe ti gunu ọmọ aláró tó ní mí ló lẹ́sìn ẹ̀sọ́ mi yẹ Tápà ọmọ afá mùsùlùmí ànùmí ni ọmọ Tápà tó ní gunu ìyàn ọba kàrẹ́ ọkọ ọdún Àdùnní Adé o ọmọ Tápà ọmọ gàá erin ògo kúbẹ̀lá àsìn ọmọ eléégún gogoro tí kì í jó lábẹ́ ọ̀dàn ètò bá jó lábẹ́ ọ̀dàn kànnàkànnà orí rẹ̀ yóò sì ìkan níwọ̀n pé oríkì bàbá tóbi ọlọ́mọ ọkọ ọdún o Àdùnní Adé ọkùnrin o ìgbà òbí nìyẹn òdòdó òjò gèrègèrègèrè lórí omi kòkò bí nìyẹn òdòdó ọ̀tẹ̀rì ìmọ̀ọ́jọ́ òbí nìyẹn òdòdó ọ̀pààrọ̀ gidigba Àdùnní Adé o ọmọ olúlóbí sí o ọmọ Tápà ọmọ gàá erin báramú Tápà lòun mi ló jẹ́ kí n bá wọn dókè ọya ọmọ erin kúnlẹ̀ ọlọ́wà ẹ̀fọn kúnlẹ̀ ọlọ́wà Àdùnní Adé o ọlọ́wà ò gbọ́dọ̀ ìyàgbàdà kó serin jẹ erin ò sì gbọ́dọ̀ ra ọmọ làkálẹ̀ ará àdìmọ̀ gan ọmọ gbélé mi kí n kólé lọ èrò gbọ́dọ̀ síbàdàn lọ́nà gan èrò gbọ́dọ̀ kìgbà yìí kó fọlọ́pọ̀ dálẹ̀ ẹni bá kìgbà yìí tó fọlọ́pọ̀ dálẹ̀ okòdì lásán lòlú ààrẹ lọ happy birthday to you o Àdùnní Adé o ọmọ olúlóbí sí o ọmọ sídò làlọ pákẹ́lùkẹ́ sídò làlọ pákẹ́lùkẹ́ o òkú Tápà wọn ṣòro sin àwẹ̀ Tápà wọn ṣòro gbà bí Tápà ẹ bá kú wọn ni àwọn afárá oyin káwọ́ òtútù òwú sọ̀pọ̀ afárá oyin lọ́rẹ̀ ẹ̀ẹ́sà wọn gógó àti ráfárá oyin àti rótútù òwú ó kẹ́ni tí ó bá wà gbẹ̀lẹ̀ lógìdó àti rẹ́ni tí ó gbẹ̀lẹ̀ lógìdó ó kẹ́ni tí ó sùn padò fọ́jọ́ méje oṣù méje ọ̀sẹ̀ méje wákàtí méje nílé bàbá tóbi ọlọ́mọ Àdùnní ọkọ ọdún o Bísọ́lá Badmus ọkù yédò wọn ní bí kíní báwọ̀ kíní Tápà wọn sì máa súnmú kẹ́kẹ́ Tápà lè ń pe lálẹ́dù ọ̀yà gbogbo yànlẹ̀yànlẹ̀ tó bá yàn lápọ̀ gbogbo yànlẹ̀yànlẹ̀ tó bá yàn Tápà lálẹ́ òun àsinmi agbada Àdùnní yóò bá kàrẹ́ o Àdùnní ọmọ ṣe apá rẹ̀ yóò sì ìmàkà Olódùmarè ò ní jó bu ọrú ìwà máa ṣe o àwa láàmà wá ìwọ láàmà bá Olódùmarè ò ní jẹ́ ọ̀dà wá tì ayé ń gbádùn rẹ kó lódùmarè jọ gbádùn ayé o Àdùnní Adé o ìyàwó àwa celebrity àwa beautiful actress adúdú maradán arẹwà ọkùnrin Olódùmarè ò ní jọ ní bèbí ẹ̀wọ̀n ọmọ Tápà lè ń pé o kàràkó gan ọmọ Tápà tó ní ìkùnnú kàràkó gan ọmọ Tápà tí fọ́ọ̀mù ṣèlú o ọkú ọdún ọ̀sìnkú àṣeyàdùn ní o
lápá ibì kan wọ́n máa kì í yẹ́ lọ́mọ ẹ̀gbá mọ́lísà bímọ lákè ọmọ gbòǹgbà kàlà ọmọ gbódú ẹni jogún ara òun àjànà wọn kọ́ wọn èsì sí ẹ̀gbá tó mọ fífi òrò tí sẹ́tẹ̀ eégún mọ́nú olùgbọ́jọ bí o ọmọ wa mọ mi kíkankíkan ọgọ́jọ́ ńlọrọ orin ẹ̀gbá bí oró mi apagi ẹ̀gbá bẹ́ẹ̀ ró mi apọ̀pẹ̀ bẹ́ẹ̀ bá délé ẹ̀pá àgbà gúdà o ṣe bẹ́ẹ̀ mi bàbá tiyín lájọ́ pin ló mú mi gúnyán dẹ́lẹ́ lùkú tí mo ṣe bẹ̀dọ́ lóró ẹ̀gbá tó lóhùn ò mọ yọ jẹ Àdùnní Adé Bísọ́lá Badmus mo yá kọ́mọ̀rẹ́ èèyàn ọkọ fún ètò olóhùn ọjọ́ bẹ̀ mo yá kọ́mọ̀rẹ́ èèyàn lẹ̀lẹ̀ ọjọ́ tí bàbá ti yín dáná ogun lájì ọjọ́ yẹn ni bàbá ti wá gbójú ogun lọ èmi ò ní fólóró sílẹ̀ kì í gbélé ogun lọ ọmọ lóró òkè o ọmọ lóhùn orò ẹ̀gbá lísàbímọ lákẹ́ ọmọ gbòǹgbò àkàlà olùgbọ́ jọ bí ọmọ wa mọ̀mí kíkan ni wọ́n mọ̀ kì í yín o olùmọ̀ ló gbọ́n tó kọ̀ mọ́ ti ẹ̀ sábẹ́ ni wọ́n porí kì í bàbá àtòbí ọlọ́mọ mo rántí ọjọ́ kìíní ọjọ́ ní jẹ́ mo ní ká fòrò yín hàn mí lé bàbá yín wọ́n ní kí n gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ mo gbé fòrò yọ jẹ ìgbà tó dẹ́lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní kí wọ́n fòrò yí hàn mí lẹ́yìn Àdùnní Adé o Bísọ́lá Badmus o òṣèré orí ìtàgé kórìíjà ọ̀pẹ́ láyé o mo tún ní òfòrò hàn mí lẹ́ bàbá tó bí ọlọ́mọ wọ́n ní kí n gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ mo gbé fòrò yọ jẹ ìgbà tó dẹ́lẹ́ kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ní ká fòrò yí hàn mí lẹ́ bàbá tó bí ọlọ́mọ wọ́n tún ní gúnyán lẹ́bẹ́ kí ro kàkán mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ mo sáré elépo rẹ́dẹ́rẹ́dẹ́ mo gbé fòrò yọ jẹ gbà tó wá dẹ́lẹ́ kẹrin ẹ̀wẹ̀wẹ̀ mo wá sọ pé kí ló dé tọ̀rọ̀ yóò jẹ ọ̀rọ̀ yóò jẹ yán ọ̀rọ̀ jọ́ka ọ̀rọ̀ yóò jà sáré elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ó dọjọ́ kẹrìndínlógún ọjọ́ ní jẹ́ ọ̀rọ̀ yìí wà bà téńté lórí igi oníyàn tí mo gún kọ́ mo ló ti bu ọlọ́ka tí mo rò mo ló ti bu á ní sẹ́mi ò mọ̀ pé yán tóbu lòrò ó jẹ́ ńlé rẹ̀ Àdùnní o ọ́ní sẹ́mi ò mọ̀ pọ́kà tóbu lóró ó jẹ ọ́ní sẹ́mi ò mọ̀ pàṣáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́ èyí tó bá bu lóró ó jẹ o ọmọ orò tí bẹ lórí igi tí jẹ kúrú funfun ìkan bẹ nísàlẹ̀ tí mú jọ dalẹ̀ ni wọ́n porí kìyẹ Olódùmarè ò ní já wá ẹtì nígbà kankan ayé ń gbádùn rẹ kó Olódùmarè jọ gbádùn ayé o ẹ̀gbá mọ́lísà bímọ lágé ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé o ilé ọmọ Olúmọ o ọmọ ẹ̀gbá ó yáyá mo rántí ọjọ́ tí mo ní ká fòrò yín hàn mí lé bàbá yín wọ́n ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkán mi ní jọjọ pẹlẹbẹ gílọ́gbélé ńlọ́wọ́ ó tún dẹ́lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀ wọ́n tún ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkán mi ní jọjọ pẹlẹbẹ gílọ́gbélé mi lọ́wọ́ ìgbà tó dẹ́lẹ́ kẹta ẹ̀wẹ̀wẹ̀ ni mo bí wọ́n wá ní sẹ́mi ò mọ̀ pẹ́pẹ́lẹ́bẹ́ gi yóò sáwo nílé bàmá tóbi ọlọ́mọ wọ́n ní sẹ́mi ò mọ̀ pọ́kùn kan tírín ó sáwo lẹ́yìn wọ́n ní sẹ́mi ò mọ̀ pẹ́numúnumú tó ń wọ́rọ̀ òun dùn ó nọmúnọmú tó ń wọ́rọ̀ òun dùn ó ní tó ṣẹlẹ̀ níbẹ̀ o Àdùnní Adé o kọ́rí ọjà ògbó kọ́ lálàáfíà wọn ọ̀ní fọ́jú náà ìyá mi Ọ̀ní fọ́ọ̀tì ta Ọ̀ní tán gẹ́gẹ́rẹ́ bí ìyàwó àwọn Olódùmarè òní jọra àrìnrà ayé rẹ̀ òní polúkúrú musu ọ̀dá ìtọ́ kì í dàgbín ọ̀dá omi kì í dábàlúwẹ̀ ọ̀dá owó òní dá Ọ̀ní gbà kọ́kọ́ Olódùmarè òní jákáyé pa ọtí bí aṣọ tó kó torí ayé ò jẹ́ ń gbádùn ó sàn jáyé pa mi tì lọ ayé àmàrí ẹ̀ Olódùmarè ájò dàgbà wá dògbò ọ̀sẹ̀ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé ní jíjẹ ni kọ́ ọmọ ṣe ní bèbè ẹ̀wọ̀n o ọmọ ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà kọ́ ọmọ ṣe ràrìnrà o inú rẹ̀ á máa dùn ọkàn rẹ̀ á máa balẹ̀ wọn Olódùmarè ò ní jáyé eré òpó orúkúrú musu Olódùmarè ò ní já tọrọ owó fún ẹ lórí social media wọn nírọ̀ lọ́wọ́ ìyá mi ò nírọ̀ lẹ́sẹ̀ Olódùmarè ò ní jẹ́ ọ̀tẹ́ ní tìkọ́ ní kọjá ń ta ebo débẹ̀ ọ̀ní dúró Olódùmarè ò ní jẹ́ ọ̀yàwó èrè tọ̀túntòsì ńlẹ̀ yẹlẹ́ fi kórè bọ̀ wálé o Àdùnní Adé o tọ̀túntòsì ní kọ́ fi mọ́ ríre
gbà tọmọtọmọ máa pẹ́nu owó inú ọ̀la o inú àìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ òun o Olódùmarè oníjẹ́ ọ̀rọ̀ padà sí burúkú o torí tó bá rò gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ó jọ pẹ́ lọ Olódùmarè oníjẹ́ padà sẹ́yìn ìwà máa rí bá ti ṣe wà máa rọ́nà gbégbá àwọn dandan ní ká ríre gbà tọmọtọmọ Ọọ̀ni sùjẹ́ o Ọọ̀ni ìtọ́jẹ́ Ọọ̀ni màmúbọ̀ owó Ọọ̀ni màmúbọ̀ ọlá Ọọ̀ni màmúbọ̀ iyì o Àdùnní Adé o ọmọ ọlọ́jọ́ bí o tí ń bá ro gbogbo bó ṣe ti ṣẹlẹ̀ ó jẹ́ kìnkì yọjú báyìí lọ ìyá mi o happy birthday to you oúnjẹ má ṣe gbàgbé o ibi ọ̀jọ̀gbọ́n lórúkọ mi o Àlàbí Adé ọmọ ṣe pààrọ̀ èmi ní dá méjì ìlú Kòròdú tán pé léèyàn ọkàn àrídùnnú chata lè ní í ṣe happy birthday to you mommy God bless your new age I pray long life and prosperity nífẹ̀ẹ́ lè ṣe àṣemọ́ I love you mom.